ọba sọ dídá òjìjì ẹni yóò ṣe sábú. Adébọ́lá Alábí ni ó ti fífẹ́. Champions làkọ́ lé léyìn o. Àwọn champions tó wà lókè tábìlì lágbo ilé ìfúnni. Àtàwọn champions olórí dúdú gọ́ọ̀fù. Champions tó pàdé lóde àríyá ní gbogbo ọba sọ. Lọ́jọ́ ti gbẹ̀mí Ọládélé Sọ́lá ń ṣayẹyẹ. Ìkójáde rẹ́kọ̀dì tuntun tó gbé àkọlé ẹ̀ ní mẹ́sì mílíọ̀nù. Ìjọba orílẹ̀ jata ilẹ̀ ìmọ́lẹ̀ ìfúnni. Alábí ọmọ Alábí ọbàbà Alábí àlùbárí. Ajíwọ̀sí Wọlábí Pàṣúmà. Báyé Adébí ti kọ́rẹ́ǹsì lòdú òfò ní Fújì. Nígbà tí ìka ayé fẹ́lẹ́mu ẹ̀. Gbẹ̀mí Sọ́lá. Gbẹ̀múlá Kàtà. Báyé Kéde Adébọ́lù dúró lórí ọwọ́ dúdú gọ́ọ̀fù. Wọ́n bára wọn fà ó jẹ́ kutukutu. Àfibí Champions League ṣàfẹ́. Pàṣọ àtàwọn Adébọ́lù face to face ni. Pàṣọ àtàyé fẹ́lẹ́ ti pọ̀ bá. Ìjọba ó yá ijó rẹ̀ dà o. Ó yá tètè gbóhùn sókè. Ẹ̀gbọ́n wíri wíri wíri. Ajabọ̀ ìlà tó. Léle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 . Ọ̀ọ́yá. Omi omi lọ sí ẹ, omi lára, omi lára, omi láyé, omi lọ sí ẹ, omi fresh boy o, omi fresh boy o, omi lọ sí ẹ, omi omi omi, omi fresh boy o, Alábí ó yẹ o, lélelelelele. Alábí Pàṣúmà ìbánibára ẹ̀ ó ní ìgbà mi létí ọ̀tún kí n gbọ́ tó ti di. Mo jábọ̀ pé èmi ò lágbára, má lágbára mú mi bó bá wà ní ìdíje. O ní ọ̀nà ìwọ̀n ṣe tá a ní ìwà o. Àìmọ̀ ipa tó bá rẹ̀ sọ̀rọ̀ díje. Sábà sọ̀rọ̀ ká ní ìwà ní ìwà tó ń wò. Ẹ̀wọ̀n ẹ̀sẹ̀ sí ká ní ìwà ìwọ̀n yá pàṣẹ. Ẹ̀wọ̀n ẹ̀sẹ̀ sí ká ní ìwà ìwọ̀n yá pàṣẹ. Àwọn tó ń gbádùn mí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ èmi inú ń gbádùn. Ọyọ́ jẹ́ ká gbàjọ́. Ó ṣe ìpáláyà kó gba microphone. Ẹ̀yin rádíò sí dàbí bí sí délé ìtàgbé àkọlé ẹ̀ ní champion. Kẹ́gbọ́n kẹwò. Àwọn gbégbá orókè tó gbàgbé. Nínú àwọn tíìmù méjèèjì. Ayé fẹ́lẹ́ forí kí. Pàṣọ gárátọ́ nínú eléyìí yàtọ̀. Champions ni. Àwọn gbajúgbajà òṣèré òní játa wà ń bẹ̀. Mr. Aladdin ló sábà fún ètò lọ́jọ́ yẹn. Àjọ kí a ṣẹ́wó. Àkàdé ẹ̀ka dákẹ́ ní ilé kan bọ́ fara. Gbogbo olóko olóko ọ̀dọ̀ kùrú dákẹ́ jà nǹkan ló wà o. Kìsìnú ló tún produce ilé ìtò pákéjì ẹ̀. Lọ́jọ́ sí dàbí bíi ní champions. A ti gbé jáde báyìí. Mákẹ́tẹ́ náà ti ṣe bíbẹ̀ báyìí. Mike Music and Records International. Ìjọba Mọ́kẹ́ta. Lórí òkè Ajẹ́dẹ́gúrú lẹ́yìn oṣù ni. Àtẹ̀lé tó wà ní 123 CD Market Bọ́lá ní oṣù ní Lagos. Telephone 08031979774. Àti 08026994980. Lọ́jọ́ sí dàbí bíi ní ilé champions ni. Báwa tọ̀ fún ni. Àwọn òtúnwò ni ẹja bẹ́ẹ̀. Ẹ tètè lọ́ra sí ní oṣù jáde. Pàṣọ ìjọba ọ̀ríjínálítì ló ń kọrin. Ọmọ ọlọ́pẹ́ Adébọ́lá Alábí. Ọ̀gá Aláfújì ọ̀ríjínà mẹ́wẹ́dà. Ọ̀nì fífẹ́dà Alájí ọmọ Alájí àbábá Alájá. Ọ̀ríjínálítì ló fi àkọlé eléyìí o. Ẹgbẹ́ ìwé ìyẹ̀wò ò yàtọ̀ jù. Sábà ń sọ̀rọ̀ ọ̀ríjínálítì ìgboro ló máa jọ. Pàṣọ bínú tó fara ya kọ nínú eléyìí yàtọ̀. Obìnrin ojúlé dàrín ẹ, kò jẹ́ kí ìjà lọ. Láì ṣá yìí, láì ṣá bọ́ọ̀mù pẹ̀hún. Ọmọ ojú ẹlàjú ẹ̀, sẹ́yìn ògún ojú ni. Òrẹ́ ní ìbọn ń sọ báwa sí àgbà. Ìjọba náà ń. Bóun jọrẹ́ kí ni oṣù. Bó tún jẹ́ sọ olórin Alábí ń pèlè. Ìbò lábò dáńgájá. Sóyìn mọ́ wọn dandan nílé ayé yìí. Lájẹ máa yọ ọ̀rẹ́ òde òdodo bá gbé. Náà sí ìgbọ́n kẹ̀kẹ́ tún gbà. Túmú náà máa ń pè é ní o. Àrùn aráyọ̀ gbogbo.
Ẹ̀wọ̀n ti dán kan lọ́mọ, ẹ̀ ń ṣe olú ọmọ, kò kò sáré à, ṣé wọn ẹgbẹ̀gbẹ̀ àtàwọn òṣèlú.
you the Madame Jaja, and your car not get there. And your love, you know what? Get me for a day. Then you have a woman police and the bell. You are at the Gura La Colle. You do your package, your Tatiato. At the Gaja device, market and distributed by Mac Music and Records International. In your Bakata. You can get a good day, no Sony. After it, 2123 City Mac is one of your Sony Legos. Telephone 0803 4796 774. After 0802 6994980. What you see that the big city is that we are calling any Larasi Gura. I would tell you, I can't catch it, but I'll take it and ask me for a day. Put me for a TTT. And you have to tell Larasi by your city. Mother, auntie. Ejo oyari ifura la bi la baba ifura lo ku agba la ba na ba ju no so Bakuala, Oshina, Oria, Atam Bakuala, Oshina, Oponia, and a billion. I want to go here and a billion. Oh, no, what do you want to do? I don't know. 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 You better pass my way to my Ogami, Ogami, Ogami. But we are full of talking with your gala. I'm here, I'm here, I'm here, I'm here, I'm here, with the lone pack. Back in the day, get to the music.
Traffic Protection. For your father's shopping complex, Paladio Shoji Network. Telephone 0808-416-2320. Max Music and Films, Lorio Kagede Gudu Leno Shoji. Abiola Uluwa Music and Films, Sintina Sena Nigeria Limited, Alaba Ekolon Distribute, yeah. And you see that the music of Yaran Sleleyi, Otsikadi Ejejelora Sinyo. And you have to run a video, Malada, Dija Baba, Dija Wasila, Dija Baba, Dija Oh, Watu baba na diyomo ye Eba wala rote banta lujo Oga la one ebo je do se de o Ujo ni komu le tutu ni siwa Ne ne tuwa bago Ujo jo baro ajibola Ujibola Ujo ne ni atutu ne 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 Jipa so bakwe de ujo ni baro ne Baba ti de lu koru Ajo ko ni se de la bi to se da la wa to atu ma wonda ba ti e ko ko ni ore lu ko ni do ya pa ni be ni be ni a mi o ni de sa mi lo to ala bi tu ba ti o la bu la ti bo da o lo ne tu ba ti o la bu la ti bo la o na ti bo da o lo ne Money, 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 Who is the city there? But if I'm open to the game, if you put your man wing on Lano, what's the best? I want to walk, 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 I From God to grace, Lord, me my jail, Lana. I'm not going to be able to do it. Federal government, those who won't go at the Alhaji Ahmed Alawiye, Rube, Osekini, Ogara, Ode, Barawon Papo, Ogala Islamic, Lokpe, Sadi Amoniko, Nije, Lai Lai, Bobanki, Ebami, Oko, Nije, Lai Lai, Ebami, Sa. Ilu oriṣiriṣi náà tún bọ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì lẹ máa fojú rí bẹ ṣe ń wòrò wá lójú mú máwòrán yìí ẹ wo ẹkúté fine boy tí yín ò ní bàjẹ́ tèmi ò ní bàjẹ́ ẹ máa bá wa ká lọ. Ògbọ́n máa rí sí i kó sáàtò sókè ní bàjọ́. Àwọn ará ilẹ̀ ẹ̀kún mọ̀ yín dáadáa. Kí ni Elijah Epi Tiwa Màmá Ẹ̀gbìn lórin? Wàláì ó dàbí kó bá ń lé nìkan. Torí mi gan mò ń sùn mò ń bórin jí. Mò ń jí mò ń bórin jí. Ìdè ló ti bá. Inú mi dùn gan o. Wàláì tí èèyàn bá gẹṣẹ́ inú mi kò ní concept. Bí pé ní ìdí ẹ̀sìn ojú ẹ̀mí wọn fẹ́ lómi ìrọ́pò mi. Èmi náà mo wà lórí ìdúró. Òun náà dẹ̀ wà lórí ìdúró. Alhamdulilah. Gbogbo àwọn tí wọ́n jọ ń kọrin pátápátá àdúrà tí mo gbà fún wọn ni pé wàrà fa náà mọ̀ kánà alẹ́ àlókèlókè ni kí wọ́n máa lọ. Ó mọ tó wá dúró tì wálé ni pátákọ́ náà bá mi dúró tì wọ́n kọ́ náà má jẹ́ àfẹ́lẹ́ ìṣàṣemọ́.
My people are dancing. We are Abdulwazi Ibrahim Diwa. Gbogbo eyan mo si ebun lo. Ah, inu mi dun lati so fun pe 3 in 1 celebration lo sele ni eni. A se ko jade awo tutun. Be na ni a fun awon eyan ni ami eye pe e se adupe e ku ifi omo eniyan se. Agbalagba ni mo to ba jeun na ni la fin we un Alhaji Wasu Alhaji Fatuma o je eni ti eyan dada to fun awon eniyan mora ta de wi pe elesin Islam na ni awon na la se wi pe awon ni ki a pe ti ode yi ati pe awon eyan awon fans awon temi won ni eni ta won fe ko pe ni Alhaji Wasu Alhaji Fatuma to de je pe eni temi na ni fe si tokan tokan ni temi Alhaji Ahmad Alawiye awon je asaju mi oga mi tin ba tun so ke baba mi be na ni lori omo na pastor be lo ti je ti ko wa ati ti o ba tin bile ni a afiko ye ti e o tori okan lomo ni ninu egbe ti de je mu jo le mi ba ti ma mo aso pe pa te ni da Fatima Olami e se pupo gbogbo lolufe wa thank you e se pupo gbogbo lolufe wa gbogbo eni to fe ti wa Olorun wa pupo oruko mi ni Alajaruke Alawiye Tashirimi brother Abdul Wasim Diwa ebun lori won se igbojade album tuntun ti mo se re o Alabi Debule Minda Baba Ariana Babola Baba Beji Baba Biliki Ebun Lori Eniwo Olorun Oba Debule Minda lo funko lo ja wa bi Ebun Lori ohun lo pe wa Debule Minda emi ni quality ya kun mi fi da oga la to so passing gogo Ola le fi si ma ko gogo ni wa to o الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الله نور السماوات والأرض مثال نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كان كوكب دوري يقاد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يعد الله لنوره ما يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء يا إلهي يغفر لي سيف لا يجيوا عليكي في صالحين في ثمرات المرسلين يا إلهي يغفر لي سيف لا يجيوا عليكي في صالحين في ثمرات المرسلين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين إلى الأبد إلى الأبد ما شاء الله الحمد لله رب العالمين وشكر لله ويجب الدعاء الحمد لله رب العالمين وشكر لله أفوق فضله فهو يأتي وجب من أقول يسي ولو إريتاك أقول أنه يسي إسلام فهلا فيها فلو إفه أتي سوكا إواجو إواجو لها ومالا
daju daju aye la obisi ego gbe koyi mama do gogo mi bala to kedele kuli jala ni sama gbe wada kuli jala ni sama gbe wada kuli jala ni sama Mokana Aliyah
ibalawa mama go bi mi soye o pari o koda ibalawa mama go bi mi soye tutu ibalawa pada mi ebulorin o seun tutu eyan ta de roke abda pa mo ki e se mo do pa Voting from the world, nine demi, come on, see you. Google and Woking, Abdullah was in a calling. Epilory, if you call on me, about to me, Mamma Abdullah, I should say, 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 Apo ni won ni le ni kankan o lola oni se la ti mi se ti bade mama mi ma wule o allah wa sala se mi ti sa ti bade se mi ti sa ti bade olubu kola o aya ji sayin ni aji se mi so pa se mo dupe e ma wa ko adu o ti e se wa abdullah wa se Ah, feel on fire, so God help us. Jimmy, this is what I like about it. I like that as a brother, Ali Alifa. After like your name, Jinja Jua. I will live by the name. Well, I find a good one, I know, Aliya. Ose wa lo gbe bi o mukadam tawbidi esa dupa wala fano mo kanale ya ju ati ju abdul wadi adaba mama beji o alaso eyan ti princess oyinbo ni tabi mama ayi sa tu oso If I know the only way, I still want to wear. I will be there for you, born in the rain. I smile. I don't want you anywhere. Anita Cosmetics. I like to look at you. Anita Cosmetics. If I know the only way, the love is a life to wear. Allah has a love for Maria. Baba Lu. Ẹni bá kọrin lákọ̀ọ́lá láyé má kò kọrin o. Oṣù bí ọdún, Mama Ahmad Asmau, ìwé síná, oyè nígbà. Wọ́n náà bá wá sí ìjọ wa. Oyè nígbà wa àwílẹ̀ òṣèmọdún pa. Nítorí oyè nígbà sọ pé, I just want to say. Baba o, ese, I just want to say, Baba o, ese, o se wa sma o, bari kido, ala sabi modino, bari kido, bari kido, oya bari kido. Blessed family, so do on this so far. I do not see our
Don't go.
Nínú àwọn tí wọ́n kọ má láṣeyọrí tó bá jẹ́ni tó ń ṣiṣẹ́ bíríkìlà ẹ láti ìbí ilé ni pé mélòó ní inú ọmọ ẹ ló ti ń dọ̀gbẹ mú rẹ lé tó bá fẹ́ mọ̀ olóríire nínú àwọn ọmọ tó kọ́ níṣẹ́ mẹkáníìkì. O ní láti bí ilé ni o pé mélòó ló ń bọ́ sábẹ́ mọ́tò tó ń ṣe láṣeyọrí. Òun dájọ́ kí gbogbo ayé confam pé jí Bọ́lá Pàṣùmá ọ̀gá tiwa bá láṣeyọrí ní Pàṣùmá o. Ìyẹn làwa ọmọ tọ́lọ́wọ́ bá kó ti fà so ọmọ tó fara bí àtàwọn ọmọ tó fẹ́nu bí ní fújì department ọmọ fà so ló kà mí fìdámẹ́rin dà ṣé ó kọ́ bí mo léwu ní fújì department ọmọ títí Bọ́lá Pàṣùmá àwọn ọmọ tó fẹ́nu bí ó ló ń kà. Bá a bá wá sun gẹ̀rẹ́gẹ̀rẹ́ tá a bá sun sí jújú jújú ní ìpàtẹ́ǹtì yẹn àwọn ọmọ tí pàṣẹ fẹ̀nu bí bẹ̀ wọ́n lé lọ́gbọ́n mú wọ́n lé lọ́gbọ́n nínú jújú ìjọba wọn gọ́bẹ ń bí. Bá a bá wá sun kò tẹ̀ ẹ jẹ́ ká sun sí gọ́ọ̀fù gbogbo ayé ló mọ̀ everybody ló confam àtórí ṣe nínú àwọn ọmọ tí pàṣẹ fẹ́nu bí ọlárẹ̀ iwájú tẹríba o ọlárẹ̀ iwájú tẹríba. Àwíyé mi ò ní kọrin tí ò ní ní tẹ́tí sí tí ò ní ní tẹ̀lé ẹ jẹ́ ká wá kó ò ní gọ́ọ̀fù. Ẹ jẹ́ lọ sí hip hop industry àwọn ọmọ tí pàṣẹ fẹ́nu bí mi ò lè sọ yé wọn nínú wọn tí wọ́n ti ṣoríire tí wọ́n ti ṣoríire tani ò mọ̀ tani ò mọ̀ èmi ni
bodogo akewe oga nla o oh aye sugar sugar Terani, eja kombe, eja wasi Islamic music industry. Olori ebire. Oju lo wo omo re. Oko lo omo re. Oga nla re. Lataye odo. Lataye paso Islam. Asu kere kere. Wo pe mi ni paso Islam mo. Wọ́n sọ mí dọ̀gá ńlá islamic nígbà tó tún yá wọ́n pè mí ní obama islamic tó tún yá wọ́n tún wá pè mí ní ìjọba islamic ẹ rí ìrántí mo fẹ́ fa ayọ̀ ń bẹ̀ ni wípé wà á ti mọ pé tí bọ́lá pàṣẹ náà aláṣeyọrí ọmọ ni aláṣeyọrí bàbá ni Abiyamọ ni agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ó ti sọnu bímọ káàkiri gbogbo ayé. Irú ìgbésẹ̀ tí pàṣọ wá gbé yẹn ìyẹn làwa náà ń gbìyànjú láti gbé. Dékúlé mi rìnrìnà ìbàrọ̀ bí ẹdún dìde. Dékúlé mi rìnrìnà ìbàrọ̀ sí ẹkún dìde dédé. Ọlọ́ọ̀lọ́ ọba ni àṣàlá ni wọ́n mọ̀. Àṣàláṣà wà sí Fásitì ìjọba ọ̀gá ńlá. Pòṣùkọ̀rì dé London. Pòṣùkọ̀rì dé Turkey. Yòrò ń fọ ayọ̀ ló kọjá ọpẹ́ lójúbọ̀ ẹ̀fọ́ lọ́wọ́ bàbá. Bodu babala o bodu babala bodu babala o bodu bodu babala o bodu babala baba esego bodu babala bodu babala ah ah ori otire le oni sego awogogo awogogo sha ori sego gogo lo mo sumo bala o ha kia kia lo ba mi se ajawo aka bi e ma se eso ri na adu ge bi bo a ju ala yi ya yo da ijoba islam rokoru ga azu ya lu barika rora sari ji rora kile de Èyà kìkì mẹ́rìọ̀m Adùkẹ́. Bodúgbẹ́ bọ́lọ̀ bàbá ṣẹ́gun wáì. Bodúgbẹ́ bọ́lọ̀ bodúgbẹ́ bọ́lọ̀. Bàrú jílé náà olórin Islam ní ìyá Zubarika. Èyà kìkì ẹ̀rùn bọ́lọ̀ ọ̀ṣọ́gbẹ́. Yé ọlọ́run ṣe sòṣùgbẹ́ dìde òkè. Ansa Ọlọ́run ṣe òṣìṣẹ́ ní ìlú òkè. Ansa ènìyàn ọlọ́run ènìyàn wọlé ní ọlọ́run ènìyàn ọ̀gá aláfojì yóò ara tó ń wọ ọmọ díẹ̀ tó ń wọ ọmọ ọlọ́mọ àwò ènìyàn ọlọ́run ènìyàn wọlé ní ọlọ́run ènìyàn ọ̀gá aláfojì yóò ara tó ń wọ ọmọ díẹ̀ tó ń wọ ọmọ ọlọ́mọ àwò èrè ọlọ́run ènìyàn. Ọ̀kadà láwọ̀ àwò gbàwà àwò pàdánù làwà àwò. Ẹ̀rọ̀bá àti láwọ̀ àwò gbàwà àwò ọ̀kadà làwà àwò. Bòríjú kúrò níyà lójúwò tọ́kadà bí làwà sí lórí báàsì ayé fẹ́rẹ̀. Àdàbí làwà o. Ẹ ẹ̀tọ́ kí ló ń pa yé ìwé ògbóni o. Kí làá fi ń gbáyé.
I'm a little bit of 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 a little bit of
Thank you.
Ibi ta bi se lanju e bulori e to je wa se Omo Alawiye Alaluya Arika So ale a please e kule ba ja e ti ji wa Arime le yo Lo lo jari wa bi Yo ba ti ti fa o kule ba ja Yo ba wa ta joko Emi ni nu a o ya da tun lo le Sorry, Loya, Tani, Sibasua, Basio, Nijadu, Beku, Eva, Sura, Mola, Sibu, Basua, Oki, Sula. I don't know what I'm saying.